أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي أتقن بحكمته ما فطر وبنى وشرع شرائع رحمة وحكمة طريقا وسننا وأمرنا بطاعته لا لحاجته بل لنا وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على سيدنا ونبينا محمد وعلى أهله وصحبه أجمعين أما بعد أدوكفون ولون وبا وبهلا وباتي أدواسي دي أسكوتيا واي أكو نينككا تي أليشيفون ولون lẹ́yìn pé ká dúpẹ́ ọlọ́run a dúpẹ́ lọ́dọ̀ rẹ ọba tó dá wa sí dídédé àsìkò yìí tó tún ṣe wá ní mùsùlùmí òdodo tí kò ṣe wá ní kẹfẹ́ yìí atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá nabi wa muhammad sallallahu alaihi wasallam àwọn aráalé rẹ àwọn sàábẹ̀ rẹ lápapọ̀ ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wa gbogbo mùsùlùmí tí wọ́n tẹ̀lé ìlànà àti òfin ànábì sallallahu alaihi wasallam tí ó fi di ọjọ́ ìgbìndẹ̀ kíámà ọlọ́mba ṣe gbogbo wa pátápátá lẹ́nu ìkẹ́ mú kí wa nílé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gbogbo ẹ̀yin olùgbọ́ olùwà alápọ̀nlé èyí ni ètò tí usratu rawḍa tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ tí wọ́n ní yọ́mọ wáyé ní gbogbo ọjọ́ wednesday ní aago mẹ́fà ìdájí tí a máa rí wò tí ètò náà máa jẹ́ rawḍatul haqq èyí ni ibi tí àwọn yóò ti máa mú òtítọ́ tí oníkálukú yóò ti máa rí òdodo tí oríkàkú yóò ti máa rí àlàyé nípa ẹ̀sìn rẹ̀ ó bí aláà subhanahu wa ta'ala kó jẹ́ gbàrí ìbádà fún àwa àti yín lónìí nǹkan tí a fẹ́ máa bára wa sọ̀rọ̀ lólórí nínú àwọn adab tí islam ń wá tí islam ń kọ́ wa àwọn ẹ̀kọ́ yáyì àwọn ẹ̀kọ́ tí máa fi hàn gẹ́gẹ́ bí ẹni tó ní àpọ́nlé lára gẹ́gẹ́ bí èèyàn gidi gẹ́gẹ́ bí ẹni tó ṣe present láwùjọ nínú àwọn ẹ̀kọ́ náà tí islam ń wá ìkánú ẹ̀ la fẹ́ ń sọ lónìí kí ni wọ́n ń pè ní adab lọ́dọ̀ àwọn àfáà àwọn afọ àkágbà yìí pé nǹkan tí a ń pè ní adab ní ká ṣe definition rẹ gẹ́gẹ́ bí al-aqdu bil makarim al-akhlaq iná ní kí èèyàn ní ìwà tó jẹ́ ìwà gidi ìwà tí wọ́n fi máa ń yíyàn ìwà tí wọ́n máa ń kíyàn pé ó ṣe ìwà ọ̀kàrẹ iná ni wọ́n ń pè ní al-adab àwọn afọ àká wọ́n fojú mi wò ó wọ́n ní nǹkan tí a lè pè ní adab ta'dhimu ma fawqak iná ni ká gbé tí tóbi ká gbé ti tóbi fún ẹni tí ọlọ́run gbé ti tóbi fún ẹni tó ju ọ lọ kó fi sáàyè kó ju ọ lọ ẹni tó jẹ́ bàbá kó ní ààyè bàbá lọ́wà ẹni tó jẹ́ ọ̀gá kó ní ààyè ọ̀gá lọ́wà ẹni tó jẹ́ àáfà kó gbé sí ààyè àáfà òun wọ́n ń pè ní adab bákan náà àwọn tí wọ́n wà lókè yẹn wà rífkù bí máa dunek iná ni pé ká tún wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fáwọn tó wà ń sálẹ̀ ká lo ẹ̀kọ́ pẹ̀lú wọn ká má rí wọn bí ẹni tí ò ní jẹ́ nkankan èyí ni wọ́n ń pè ní adab lọ́dọ̀ àwọn àfáà nínú àwọn adab tọwọ́nú definition yìí méjèèjì tí àwọn àfáìsìn tí wọ́n pè wá sákíyèsí ẹ náà ni birrulwalidaini ìmá ṣe dáadáa ìmá gbé títóbi ìmá gbápọnlé fún àwọn méjèèjì tí wọ́n bí wa ọlọ́run ọba ọba àlékíọlá ó ń júwe bí wọ́n ṣe pàtàkì tó nínú alqur'an al-karim ọlọ́run sọ pé báyìí a'udhu-billahi min ash-shaytan ar-rajim ọlọ́run ní wà qada rabbuka alla ta'budu illa iyyah ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ara rẹ̀ ọlọ́run ní ọlọ́run ọba ànábì sallallahu alayhi wa sallam ń pàṣẹ fún ànábì rẹ̀ irú àṣẹ tí ń pa fáwọn náà pé alla ta'budu illa iyyah ẹnì kankan ọgbọ́dọ̀ sí nǹkan míì lẹ́yìn ọlọ́run nǹkan àkọ́kọ́ tá àkọ́kọ́ yanjú nínú ìgbésí ayé tí islam wó fin lẹ̀ ní àlámọ̀rí ìbádà wa tawhidul uluhiyya ibi tí àwọn tànà ti sí tí wọ́n ti sọnù tí wọ́n ti ṣe ẹsẹ̀ gbé báwo la ṣe ní ṣẹṣẹ̀ gbé níbẹ̀ lónìí tó jẹ́ pé ìbádà wa ọlọ́run nìkan la máa ṣe fún àgbàwẹ̀ àjẹkọ́jẹ́tàlá àkínun aláàlá kí fún
gbogbo nkan ta se ninu esin a se fun Allah subhanahu wa ta'ala ko ni a fe du eran a fe wa iran lowo gbogbo nkan patapata odo Allah subhanahu wa ta'ala la wa si ni ojo kijo ti muslimi ti ko ba ti duro lori akida yi ti o duro lori ibada ti o loro ijo kan soso fun Allah subhanahu wa ta'ala ni bi ijosin anabi wa sallallahu alaihi wa sallam ninu egba wa abu hurairah ninu hadisi jibril to gun ni o ni malaika jibril wa ba anabi sallallahu alaihi wa sallam o be lo anabi sallallahu alaihi wa sallam mal islam kini won pe ni islam anabi sallallahu alaihi wa sallam anabi dalun pe an ta'budallaha ولا تشرك به شيئا ان تعبد الله ولا تشرك به شيئا قوم جسف ولون ابو با الله نكان او غودو دان كانكان بول اولون اوا مسلمي اغودو سورا لوري اغارين ان دان كان ان مين سين كان اي مين كان مين لين اولون ابا ني ني انتي او ران وا لوو لينتي او با غوبو كاتا وا اولون ني لين غانا لَيْ وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ أَلَمْ تَكُنْ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا ọlọrun wa mention bi mejeji ọlọrun leyin tọlọrun yanju oro re tan oro tọlọrun fi tele lọ awon bi mejeji nitori pe oro ni se pataki ọlọrun ni awon bi wa mejeji ka se daada si won ka moju to daada si won ninu aya ninu alquran alakmale ọlọrun so pe wa wasayna lil insana bi walidayhi husna ọlọrun ni aso tele awon ọlọrun fun awon omo lori awon obi won mejeji ni pe e se daada si won ọlọrun ọba aleke ọlá nínú ayé ọlọpàá sọ pé wàlá tanharuma ẹ mọ jagbe gbọ wọn wàlá takulauma òfin má sọ fún yàrá kọ dákẹ ọgbẹnu sọhún wàlá yípo má sọ bẹẹ fún yàrá o wakulauma kọwulan karima ọrọ tó da ọrọ tó lápẹlẹ iná nìkan mọ jáde lẹnu wa sí àwọn òbí wa méjèèjì wakulauma janaha kí a sì rẹra wá ńlẹ̀ fún àwọn òbí wa méjèèjì ká mọ̀ ṣe mótómótó sí wọn mùsùlùmí ẹ̀ ṣe gbéraga sáwọn tí wọ́n bí ẹ̀sìn wa ọ fẹ́ ká pín àwọn òbí wa lé ká ṣe dáadáa sí wọn ká tọ́jú wọn tọ́lọ́run bá fún wa lọ́wọ́ ọlọ́run sọ pé táwọn méjèèjì èyíkéyìí náà àwọn méjèèjì tó bá dàgbà sí wa lọ́wọ́ ká tọ́jú wọn ká kẹ́ wọn ní àní ọlọ́run ọba tún fi ń pa wá láti inú alukuran ni pé wọ́n wọ sọ́yìnà ìsáàna bí wà nídẹ́yìn ṣùsìnà gbogbo àwọn ayé alukuran tó wá ó ń sọ fún wa pé ẹ ṣe dáadáa sí wọn ẹ ṣe dáadáa sí wọn ẹ ṣe dáadáa sí wọn ibn bakkar nínú ayé ó ní àwọn afọ òní tẹfsì ó ní ayé ìṣọkalẹ̀ nítorí sàábẹ̀ kan tí wọ́n ń pè ní sáájú ọmọ àbí wakas sáájú ìyá rẹ̀ lọ́jọ́ kan ìyá rẹ̀ búra ó ní rẹ̀ sáájú ó ní ìní bọ́ sọ̀rọ̀ abẹ́dẹ̀ lẹ́lẹ́ àtàtẹ́kì fún rọ́bìdínk títí tó fi kó nẹ́ẹ̀sì tó ń ṣe tí ń ṣe ìsìláàmù ìní sọ̀rọ̀ sí ọmọ mo ti kọ́ lọ́mọ lónìí mo ti yàn nù òun ló fi jẹ́ pé nínú ṣe dáadáa sáwọn òbí wa nǹkan tí àwọn asùnìhánà òwò tààlà tí kò bá pè ní dáadáa a lè gbé fáwọn òbí wa gẹ́gẹ́ bí dáadáa ìjọsìn ọlọ́mọba nìkan la máa ṣe fún àlọ́à nìkan la máa sìn àwọn òbí wa dáadáa wọn kò débi wípé má kírun má má jọsìn fọlọ́mọba má fi ọlọ́mọba rẹ lẹ̀ a máa ṣe dáadáa sí wọn ṣáàgùn àbí wàkọ̀sí ìyá rẹ sọ wípé tọ́ọ̀bá ti fi ẹ̀sìn tó ń ṣe ńlẹ̀ má bá mi sọ̀rọ̀ mọ́ torí pé ọlọ́mọba rẹ ó ti parí lásán wípé kẹ́ ẹ máa ṣe dáadáa sáwọn òbí yín wà á nílẹ̀ òmùkì wà á nílẹ̀ òmùkì èmi ni ìyá rẹ nǹkan tí mò ń fẹ́ lọ́dọ̀ rẹ ni pé má kírun má má lọ mọ́ṣáláṣí má má ṣe ìsìláàmù má. ọlọ́run ọba ọba àlékè ọlá ọlọ́run wa sọ ayé àkàlẹ̀ pé ìrẹ́ sáájú ọmọ àbí wakọ́s àtàwọn tí ó tún rí bẹ́ẹ̀ wà ń já àjàkálẹ̀ tó ṣeré kàbí máa lẹ́yìn sẹ́lẹ̀ kàbí ìrìn tí wọ́n bá ní kẹ́ ẹ máa ṣe nǹkan tí èmi ọlọ́run ọba ọ̀pá yín láṣẹ kẹ́ ẹ máa ṣe fàlà tó tó irú ma ẹ má tẹ̀lé wọn bẹ́ẹ̀ dáadáa tá a ṣe sáwọn òbí wa àwọn òbí wa wọn à ní agbára wípé kàyàpọ̀ ọlọ́run wọn à ní tọ́wọ́ kàyàpọ̀ ọlọ́run kàyàpọ̀ ọlọ́run tòun ti bẹ́ẹ̀ bí àwọn òbí wa jẹ́ kẹfẹ́rí a máa ṣe dáadáa sí wọn gbogbo nǹkan tí wọ́n ń pè ní dáadáa bá a ṣe ń náwó fún wọn iná láàmú pọn wọlé iná láàmú bùkátà wọn láàmú bàbára wọn láàmú tẹ̀lé gbogbo àṣẹ tí wọ́n bá pa fún wa tí wọ́n bá ṣe kọ́ka yapa àṣẹ ọlọ́mọba anabi wa sallallahu alayhi wa sallam arákùnrin kan wa bá ọwọ́ bó ń ṣe ńlá muhammad sallallahu alayhi wa sallam ó ní ìlú ń ṣe ńlá muhammad sallallahu alayhi wa sallam ayu amal ahabu ilallah iṣẹ́ ìwòlọ́lọ́ nífẹ̀ẹ́ sí jù
anabi sallallahu alaihi wasallam sọ pé as-salatu ala waqtiha. Anabi ni irun ni asiko rẹ, iṣẹ́ tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ju ni as-salatu ala waqtiha, iná ni ká máa kírun ní àsìkò rẹ̀ tọ́lọ́run ọba ọba aláàfin sí. Ó tún wá bèèrè lọ́wọ́ anabi sallallahu alaihi wasallam lẹ́yìn náà iṣẹ́ wo ló tún kù. Anabi sallallahu alaihi wasallam sọ pé birrul walidaini, ṣíṣe dáadáa sáwọn òbí méjèèjì, ṣíṣe dáadáa sáwọn òbí méjèèjì, ṣíṣe dáadáa sáwọn òbí méjèèjì sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà lákùnrin náà tún béèrè pé kí ló tún kù. Anabi sallallahu alaihi sọ pé jihadu fi sabilillah, subhanallah. Anabi sallallahu alaihi wasallam, anabi mu jihadu fi sabilillah, anabi mu wa lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti anabi sallallahu alaihi wasallam ṣàlàyé birrul walidaini tán. Ǹjẹ́ ṣíṣe dáadáa sáwọn òbí méjèèjì ó wà bífọ́ jihad fi sabilillah? Nínú hadithi ẹwu bó ṣe pàtàkì tó, anabi sallallahu alaihi wasallam ó kọ́ wa ní ẹ̀kọ́ nínú hadithi débi wípé tí a bá fẹ́ lọ sí ojú ogun a gbọ́dọ̀ lọ gba ìyọ̀nda lọ́wọ́ àwọn òbí wa méjèèjì. A fẹ́ lọ ṣe ìjọsìn ńlá ńlá kan, a gbọ́dọ̀ lọ sọ fún àwọn òbí wa méjèèjì pé mo fẹ́ lọ bí báyìí, ẹ fún mi níyọ̀nda. Kì í dàgbà jù lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa, àwọn ni wọ́n sì bí wa. Nípa bẹ́ẹ̀ kí a ní ìtẹríba, ká ní àpọ́nlé fún àwọn òbí wa méjèèjì nínú ẹ̀sìn wa lóde abẹ́ aláṣubi ana wa ta'ala, kó sọ wa ju ọjọ́ mẹ́jọ lọ tí a máa bá ètò yìí lọ. Wa sallallahu wa sallam ala sayyidina wa nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in.